baba yi to wa lori e o ga omo ogori odun nigba ta ti wa elementary a pe ya ni di Alaafin Of Oyo yi o nilu alabuku won yi ede ti se mi o so fun pe e godo baye pe ilu doju apo o ma du apo mo ni lo se multi-luminum bo da fun yi o ojile yoruba o wa lori e ogbon e ma sa igboran o o de ni fe tori e ni mi ati e o se pinya lati totan ti won pe iwe yen ni di Alaafin Of Oyo fun Olorun power of courage and conviction don fi ku ro Olorun dupe fun Olorun ogba university Ibadan lati fi iwe yi lole loju gbogbo aye gbogbo ato gbogbo nti o le se awon to wa ninu re awon na ati won je akole awon ironu ju abaye ye orija adesoye iya lajo ko sele nipa awon ati ninu aye.